mo fẹ ke yin obirin ke fara balẹ wo foran yin daada e ri obirin to loyun sinu ah to de tun kiri ninu oyun o ba dakun iwo obirin to ba wo foran yin gbaradi lati se ami mura lati type ami ko de fi owo alaafia re ko fi share foran yin fun eniyan meje follow page yi fun oniruru adura ni gbogbo igba gbogbo eyin abiamo te njiya nitori omo nigba ti su omo ba jina fun yin tan eni to ba lo ma din lowo mu ogorun ko gberu eni be de loruko Jesu Kristi ikoko re to nse su odo wa ngunyan ariwo wa ta gbogbo awon to so pe o ma se laala lori awon mo re lasan ogorun ko gbe won de loruko Jesu Kristi gbo mi wo obirin tori owo re se aforan yin fun eyan meje eni kan soso to ma gbagba aru lori re ogorun ko ran si e loruko Jesu iyan to gun kale ori olori oni gbajemo e lowo loruko Jesu amen.